was born, even now that I'm old. I've never seen the righteous forsaken, nor the seed begging bread. From when I was born, even now that I'm old, I've never seen the righteous forsaken, nor the seed begging bread. Oh yeah, tikagi chuku. Oh yeah, tikagi chuku. Otiro yeah, tikagi. Oh yeah, tikagi chuku. Oh yeah, tikagi chuku. Otiro yeah, tikagi. Listen to this. Oh kaka. Oh yeah, binigwe. My Savior in the Obamwe. King be a Moromo is a Botaramo. Oh, Fifeki Jeromono. Oh, Kaka. Oh, Yebinigwe. My Savior in the Obamwe. King be a Moromo is a Botaramo. Oh, Fifeki Jeromono. Everybody tell me. Oh yeah, tikagi chuku. Oh yeah, tikagi chuku. Yeah. Oh, tiro yeah, tikagi. Everybody sing. Oh yeah, tikagi chuku. Oh yeah, tikagi chuku. Oh ha. Otiro yeah, tikagi. Listen. Oh kaka. Oh yeah, binigwe. My Savior in the Obamwe. Kekbe amoromo. He's a Botaramo. Hey, oh Fifeki Jeromono. Oh Kaka. Oh Yebinigwe. My Savior in the Obamwe. Kekbe amoromo. He's a Botaramo. Oh Fifeki Jeromono. Oh yeah. Oh yeah. Oh yeah, tikagi chuku. Oh, say Otiro yeah, tikagi. Everybody say, oh yeah, tikagi chuku. Can I hear you? Oh yeah, tikagi chuku. Oh, Otiro yeah, tikagi. Can I hear you? Everybody. Oh yeah. You can do better than that. Everybody. Lord, we bow before your throne, Jesus. Oh. One more time. Come on, lift up your voice. Oh yeah, oh yeah. Come on, lift up your hands to Jesus. Sing Otiro yeah, tikagi.
Good morning, church. Our ministration this morning is titled Emioyo Jesumi, meaning I'll praise you, my Lord Jesus. As you listen this morning, may the Lord bless in Jesus' name. Hey, la no. Hey, lo nio. Hey, lo lao. Hey, lo jo gbogbo. Hey, la no. Hey, lo nio. Hey, lo lao. Hey, lo jo gbogbo. Ajile tente lórí ọjọ́ gbogbo. Ẹkùn akatakítí ọkọ̀ òkè ó jámọ́láyà bí ara. Ìwọ tó rọrùn rọkàn mi, iná tí ń jókòó láìkọ́. Mo súnmọ́ bàbí ilá. Mo jìnnà tó bàbí ìsọmọ sílẹ̀. Mo ní tẹ̀yìn bá kọrin sàmátà tó bá. Ìwọ lọ́ba tó ṣe é pé níjà adé orí rẹ̀ bàbá kò tẹ̀lé dé orí ẹ̀ níkẹ́ni. Ìwọ lọ́ba tó ń jẹ mímọ́, tó ń wọ mímọ́, tó ń sọ mímọ́, tó ń mu mímọ́. Tó ń fi mímọ́ bora bí aṣọ. Sọ́gìrì làgìrì, sọ́gìrì làgìrì, sọ́gìrì làgìrì, sọ́gìrì làgìrì, ọ̀làgìrì kàkàkàkàkàkàkàkà wó. Ológo àdáyébá abánimúlẹ̀ màá máa dà ní olókìkí ìmọ̀lẹ̀ ọba tó fàdé rẹ̀. À ń pè é làjò oúnjẹ nílé. Tóbi má ní pẹ̀kun omi tó ń pòrò iná ọ̀tá. Ó ń gbèmọ̀ níjà, ó ń sọ ọ́ dàjẹ́ lójú àṣẹbí. Ìwọ lọ́lọ́run àná, ọlọ́run ẹni, ọlọ́run ayérayé. Ìmọ́lẹ̀ tó tàn tí òkùnkùn kò lè rí ìdí rẹ̀ láyé ni. Ẹ̀yin lọ́la o, ẹ̀yin lọ́jọ́ gbogbo.
olúùlú àwọn ọ̀run ìkọ̀kọ̀ Fáráò ọba tó ń gbé bí gíga èmi ò yìn ọ́ o Jésù mi ṣe èmi ò yìn ọ́ bàbá ẹnu mi tí kò kọ́ kéré ara mi tí kò kọ́ aṣọ ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà èmi ò yìn ọ́ bàbá ìjó kí n bàjọ́ bàbá ara kí n bàjá bàbá ìjó kí n bàjọ́ fún bàbá ara kí n bàjá fún bàbá ìjó kí n bàjọ́ fún bàbá ara kí n bàjá fún bàbá ara ẹ̀ wá wòrán bàbá wa ní ara ẹ̀ wá wòrán bàbá wa ní ara ẹ̀ wá wòrán bàbá wa ní ẹ wá wo ohun olùṣe bàbá wa ní ẹ wá wo ohun olùṣe bàbá wa ní ló tún lè ayé àwa ṣe bàbá wa ní. Ẹ lọ sí ibi àpáta ẹ lọ sí ibi ariwo àwa sì ní bàbá kan tó mọ̀ye òun ló tún lè ayé àwa ṣe bàbá wa ní. Ara ẹ̀ wá wòrán bàbá wa ní ara ẹ̀ wá wòrán bàbá wa ní ara bẹ̀ wá wòrán bàbá wa ní ẹ wá wo olùṣe bàbá wa ní ẹ wá wo olùṣe bàbá ló tún lè ayé àwa ṣe bàbá wa ní. Ẹ lọ sí ibi àtúntà ẹ lọ sí ibi ariwo àwa ti ní bàbá kan tó mọ̀ye òun ló tún lè ayé wa ṣe bàbá wa ní. Ẹ jẹ́ ká jù ọ̀pọ̀ ọpẹ́ f'Olúwa ọdún ẹ̀yẹ yàtọ̀ pẹ́ lọ́yìn wa ìyá nílé fẹ́rẹ̀ lọ́yìn wa fún wa ẹ̀kọ́rin fọ́gbọ̀n nínú. Hallelujah, ògo ni f'Ọlọ́run, àtijọ́ ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó ní àpò tiẹ̀. Hallelujah, ògo ni fún Baba. Hallelujah, ògo ni fún Baba, àtijọ́ ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó ní àpò tiẹ̀. Hallelujah, ògo ni fún Baba. Óyá o. Óyá o, ọmọ Jésù óyá ká jọyọ̀ óyá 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 ọmọ Jésù óyá ká jọyọ̀ óyá o óyá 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 ó ti yá o ọmọ Jésù óyá ká jọyọ̀ ó ti yá óyá óyá o ọmọ Jésù óyá ká jọyọ̀ èmi yóò yìn ọ́ o Jésù mi ṣe èmi yóò yìn ọ́ o bàbá. Bàbá ọmọ ọlọ́pàá kábíkábí o ẹ̀rù ẹ̀jẹ̀ tí ẹrù kì í bà ọba tó mú mi gbà ní lọ́kùtì sọ́gìrì làgìrì ọ̀làgìrì kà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 
èmi ò yìn ọ́ o Jésù mi. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ o Jésù mi sẹ́. Èmi ò yìn ọ́ o bàbá. Ẹnu mi ti kọ́kọ́ òkèlè. Ara mi ti kọ́kọ́ bàbá. Ẹsẹ̀ mi ti kọ́kọ́ bàbá. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ o Jésù mi. Èmi ò yìn ọ́ o bàbá. Put your hand together for this wonderful people. Ẹ pàtẹ́wọ́ fáwọn Do it well, do it well, do it well, do Ẹ it ṣe well. dáradára, ẹ ṣe dáradára. You can't sit down and begin to clap your hand. You have to O stand lè up and clap jókòó your kó bẹ̀rẹ̀ hand. sí pàtẹ́wọ́ láti dìde. This is a new month Oṣù tuntun ni a wà yìí. and it's a new glory for you in the name Ó of sì jẹ́ ògo Jesus. tuntun fún ọ ní Put your orúkọ hand together for Jesus, Ẹ for Master pàtẹ́wọ́ fún Jesus. Jésù.
For the King of Kings and the Lord Fún of ọba àwọn Lords. ọba olúwa àwọn The olúwa. everlasting, ever-living Father. Bàbá tó wà láàyè Our tó wà God, your láàyè. Father, my Father. Ọlọ́run rẹ, bàbá rẹ. Your God, my God. Ọlọ́run mi, Ọlọ́run Is our rẹ. backbone, our all in all. Òun ní egungun ẹ̀yìn àti Celebrate gbogbo. Jesus, Ṣe celebrate àjọyọ̀ Jesus, Jésù, celebrate ṣe àjọyọ̀ Jesus. Jésù. Say something nice to Sọ ohun tó Jesus. dára fún Put Jésù. one together for Jesus. Ẹ pàtẹ́wọ́ If fún you are Jésù. happy to be alive, Nínú rẹ̀ bá dùn láti wà begin to láàyè. celebrate Him. Bẹ̀rẹ̀ Say sí ṣe something àjọyọ̀. good. Thank you, O Jesus. ṣeun Jésù. Amen. Àmín. Now the chorister has really helped us to start in a very good note. Àwọn akọrin ti mú wa bẹ̀rẹ̀ ibi tí ó ti Now dára. this is a month of September, Oṣù kẹsàn-án ni a and wà today yìí. is first day Èyí sì di ọjọ́ in the àkọ́kọ́ month of September. ní oṣù kẹsàn-án. And God kept you till this day. Ọlọ́run sì dá ọ sí tí You ọjọ́ need to òní. praise Him. You need to celebrate Ó Him. jẹ́ kó yìn, ó jẹ́ kó You need ṣe to do àjọyọ̀. something nice to Sọ God. ohun tó dára fún There are many Ọlọ́run. people that are better than us. They are Ọ̀pọ̀lọpọ̀ dead. tó dára jù wá lọ Some are in ṣùgbọ́n the wọ́n ti kú. hospital. Àwọn kan wà ní Some are ìwòsàn. crying. Some are in Àwọn kan pain. sunkún, àwọn kan ní But the ìrora. Lord is good to your Israel. The Lord is good to you. Celebrate Jesus. Say, do it well. Do it well. Do it well. Do it Ṣé well. dáadáa, ṣé dáadáa. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Amen. Àmín. I want to pick a song of Mo praise, fẹ́ kó mú orin ìyìn kan. and you dance from within out Wàá jó láti inú wá. to show to Him that He's your Father, Láti fi hàn pé òun ni bàbá He's your rẹ̀. husband, Òun ni ọkọ rẹ̀. He's your all in Òun all, ni gbogbo rẹ̀ ní your gbogbo rẹ̀. creator, Olùṣẹ̀dá your rẹ̀. God, Ọlọ́run rẹ̀. your backbone. Egungun ẹ̀yìn He's rẹ̀. your all in all. Gbogbo rẹ̀ ní gbogbo Without Him, Láìsí you Ọlọ́run. are nothing. O You jábọ̀ can't do kankan. anything. O lè ṣe You can't kankan. wake up yourself. O lè dájú fúnra rẹ̀. When you are asleep, Tó bá ń He sùn. is God. Òun ni Ọlọ́run. Pick a song of Mú praise orin ìyìn kan. and begin to praise Mo Him. bẹ̀ sí yìn. Praise Him, praise Him, Bẹ̀rẹ̀ sí praise Him, yìn, praise Him, bẹ̀rẹ̀ sí praise Him, yìn, praise bẹ̀rẹ̀ sí Him. yìn. Praise Him, praise Him and Bẹ̀rẹ̀ dance. sí yìn kí o sì jó. Dance unto the Lord. Do it Yóò well, sí do it Ọlọ́run. Ṣé well. dáadáa, ṣé dáadáa. Do it well, do it Ṣé well. dáadáa, ṣé dáadáa. Move around, move Èyí around. káàkiri kí o jó fún. Be happy with God. Jẹ́ kí inú rẹ̀ dùn pẹ̀lú He is Ọlọ́run. God, He is Òun ni our Ọlọ́run, Father. Òun ni Ọlọ́run, òun ni bàbá rẹ̀. Yes, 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 yes. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Sons of praise, sons of praise. Orin ìyìn, orin Sons of thanksgiving. orin ìdúpẹ́. He has given more than what you can wish or ask. Ó ti fún ọjọ́ ohun tó lè béèrè lọ. He is àbí the tí o fẹ́ lọ. Almighty Father. Òun ni bàbá wa He's our Elédùmarè. God. Òun ni Ọlọ́run wa. He's our all in all. Òun ni gbogbo rẹ̀ ní gbogbo rẹ̀. Thank you, O Jesus. ṣeun Jésù. Continue, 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 Tẹ̀síwájú, continue. tẹ̀síwájú.
Amen. Àmín. Let there be silence now. Jẹ́ kí ìdákẹ́rọ́ kí ó wà báyìí. I bow before the King of Kings and the Lord of Lords, Tẹríba níwájú àwọn ọba olúwa àwọn olúwa. the Almighty God. Òun ni Olódùmarè. We worship you. Àjọsìn fún ọ. We thank you. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. We thank you. Àdúpẹ́ lọ́wọ́ We rẹ̀. thank you. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. We thank you because you are good to us. Àdúpẹ́ torí pé o dára sí wa. Thank you because you are God to answer a prayer. Ìwọ lọ́lọ́run tó ń dáhùn àdúrà. Àdúpẹ́. Where are we going to stand by now? Níbo ni àwa yóò wà báyìí? What are you going to say by Kí now? ni àwa yóò sọ báyìí? If not for you. Kábí kò ṣe kó wà fún wa. Thank you, Father. Ṣeun bàbá. We give you praise. A fìyìn fún ọ. To you be the glory. Sí ògo kí ó jẹ́ tirẹ̀. In Jesus' name, pray. Lórúkọ Jésù ní agbàdúrà. Amen. Àmín. Listen and listen very well. Ẹ fetílẹ̀ dáradára. The Lord spoke to me. Ọlọ́run bá mi sọ̀rọ̀. I heard him clearly. Mo sì gbọ́ kedere. And this is what he said. Nǹkan tí ó sọ rèé. In Ephesians chapter 3, Ní ìwé Éfésù orí ìkẹta verse 20. ẹsẹ̀ ogún. See, now unto him Ǹjẹ́ that is able to do ẹni tí ó lè ṣe exceeding ọ̀pọ̀lọpọ̀ abundantly above ju gbogbo all that we ask or think, èyí tí à ń béèrè according to the power that tàbí worketh tí à ń rò in us. lọ́gẹ́gẹ́ agbára tí ń ṣiṣẹ́ nínú wa. The Lord said I should tell you Ọlọ́run ní sọ fún ọ. that this month of September Ní pé oṣù kẹsàn-án yìí. is a month of super abundance for Ó you. jẹ́ oṣù ọ̀pọ̀ yanturu. And this is how it goes. Bó ṣe lọ rèé. Abundance of health. Ọ̀pọ̀ yanturu àlàáfíà. I thought your amen should be louder than that. Òfẹ́ pé àbí rẹ̀ yóò rinlẹ̀. Abundance of earth, Ọ̀pọ̀ yanturu àlàáfíà. of safety, Ti ààbò. of protection, Ti ìdásí. of life, Ti ìyè. of prosperity, Ti àṣeyọrí. of blessings, Ti ìbùkún. of favor, Ti ojú rere. of mercy. Ti àánú. In the name of Lórúkọ Jesus. Jésù. Whatever you desire this month, Ọgbọ́n tí o bá ń pinnu rẹ̀ ní the oṣù. Lord will give you in abundance in the name Ọlọ́run of yóò fún ọ Jesus. ní ọ̀pọ̀ yanturu rẹ̀. Whatever you desire this month Ògo tí o pinnu ní oṣù. shall be yìí, given to you in Ọlọ́run yóò fi abundance. fún ọ ní ọ̀pọ̀ yanturu. Whatever you desire this month, Ògo tí o bá pinnu rẹ̀ ní oṣù yìí. this is the 9th month. Oṣù kẹsàn-án rèé. Is a month of maturity, Ó jẹ́ oṣù tí kan the yóò month of dàgbà. harvest, Tí oṣù ìkórè. the month of harvest Tí oṣù is a ìkórè. month of Ó joy. jẹ́ oṣù I ayọ̀. decree Mo today, pàṣẹ whatever good thing you ohun desire, rere tí wọ́n pinnu you rẹ̀. shall have in Ìwọ yóò abundance. ní ní ọ̀pọ̀ yanturu. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the Ní name orúkọ of Jesus. Jésù. Month of September, Oṣù kẹsàn-án. month of super abundance Tí oṣù ọ̀pọ̀ yanturu ọ̀nà tọ̀. for you Fún ìwọ and for all your family àti members. gbogbo ẹbí rẹ. Anyone here that believe this prophecy Ẹnikẹ́ni tó bá mi tó bá gba àsọtẹ́lẹ̀ yìí gbọ́. shall begin to enjoy it right from now in the name Yóò of bẹ̀rẹ̀ Jesus sí Christ. gbọ́dún rẹ̀ láti ìsìn lọ. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò sì. In the name of the Father, Lórúkọ Ọlọ́run bàbá. of the Son, Ti ọmọ. and the Holy Àti Spirit. ti ẹ̀mí mọ́. In the name of Jesus Ní orúkọ Christ. Jésù Kristi. Amen. Àmín. Because of this, Torí we eléyìí. have 5 prayers to pray. A ní àdúrà márùn-ún láti gbà. Pray this prayer Ẹ gbàdúrà yìí. and pray into this prophetic Ẹ sì declaration. gbà á sínú gbólóhùn tí Then wòlíì. it become yours. Àwa jẹ́ títì rẹ. Close your eyes now. Ẹ di ojú yín báyìí. Close your eyes now. Ẹ di ojú yín báyìí. Say every prophecy Gbogbo àsọtẹ́lẹ̀. assigned to scatter good things in my Tí life. arán kò da ohun rere rú ní Die! Open your mouth and pray. lẹ́nu ẹ kí o gbàdúrà. Do it well, do it well, do it well, do it well, do it well. Ṣé dáadáa. Amen. Àmín. Amen. Àmín. Say what God said about me. Ohun tí Ọlọ́run sọ nípa mi. Arise Dìde. and replace Kò sì rọ́pò. what the enemy is Ohun tí saying ọ̀tá ń sọ about me. nípa mi. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Lẹ́nu ẹ kí o gbàdúrà yìí.
What God said. Ohun tí Ọlọ́run sọ. Replace what the enemy is saying. Rọ́pò nǹkan tí ọ̀tá sọ. Amen. Say my life. Ní ayé mi. I can't hear you very well. Lè gbọ́ dáadáa o. Shall not fulfill the purpose of my enemies. Kò ní mú ìjọ ọ̀tá mi ṣẹ. In the name of Jesus. Lórúkọ Jésù. Open your mouth and pray this Lẹ́nu prayer. ẹ kí o gbàdúrà yìí. Enter into this prophetic declaration. Ọdún gbólóhùn ti wòlíì yìí. Yes. Bẹ́ẹ̀ni. Amen. Àmín. Now I want you to double your aggression now. Mo fẹ́ kí o fi pákó ipá rẹ Say báyìí. doors. Door. Àwọn ilẹ̀kùn. Say doors. Àwọn ilẹ̀kùn. That will make me great. Yóò sọ mí di ẹni ńlá. Open my fire. Yí nípa iná. In the name of Jesus. Lórúkọ Jésù. Open your mouth. Open your mouth and say Lánàá rẹ̀ kí o sọ. doors. Àwọn ilẹ̀kùn. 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 Doors. Àwọn That ilẹ̀kùn. will make me great. Yóò sọ mí Open di by ńlá. fire, by fire, by Ṣí fire. nípa iná, ṣí nípa iná. Open by fire, by fire, by Ṣí nípa fire. iná, ṣí nípa iná. Doors that will make me great. Àwọn ilẹ̀kùn tí yóò sọ mí di ńlá. Ṣí, Open. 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 ṣí. Yes. Bẹ́ẹ̀ni. Amen. Say, oh Lord, my Father. Ọlọ́run bàbá mi. Replace. Rọ́pò. Restore. Dá padà. The glory Ògo and honor àti ọlá. of my destiny Ní today. àyànmọ́ mi padà In the name of Ní Jesus. orúkọ Jésù. Let God restore it. Jẹ́ kọ́ lọ́run kí ó dá Be padà. restored, be restored, Dá be padà, restored, dá be padà, restored, dá be restored, padà, be restored. dá padà. Say it out. Sọ jáde. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò sì In rí. the name of the Father, Ní orúkọ Ọlọ́run of bàbá. the Son, Ti ọmọ. and the Holy Spirit. Àti ti ẹ̀mí mímọ́. God bless you. Open your eyes and sit Lọ́nà down. kó bùkẹ́ lajú kí ẹ jókòó. Thank you, Father. Ó ṣeun bàbá. This is a good day. Ọjọ́ tó dára ni ọjọ́ òní. And God is going to do a greater things in your life. Ọlọ́run yóò sì ṣòun lánàá ayé rẹ. In the name of Jesus Christ. Ní orúkọ Jésù I'm Kristi. speaking on this title, Mo ń sọ̀rọ̀ lórí àkọlé yìí. Connecting to Divine Provision in Hard Times. Sísopọ̀ mọ́ ìpèsè àtòkèwá nínú ìgbà tí ó le yìí. Or you can say, Àbí o lè sọ wípé understanding divine provision in hard níní times. òye ìpèsè àtòkèwá ní ìgbà líle Or báyìí. connecting to divine provision. Àbí sísopọ̀ mọ́ in ìpèsè hard àtòkèwá times. ní ìgbà tí ó So le you báyìí. need to pay attention O ní láti fetí sílẹ̀ and dáradára. listen very well. Kò sì fetí sílẹ̀ dáradára. Look at Exodus chapter 16. Wo ìwé Ẹ́kísódù orí ìkẹrìndínlógún. Exodus chapter 16. Ìwé Ẹ́kísódù orí I want ìkẹrìndínlógún. to read from verse 33. Mo fẹ́ kà láti ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n. Exodus 16, Ìwé 33. Ẹ́kísódù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ And kẹtàléníọgbọ̀n. Moses said unto Aaron, Mósè sì wí fún Áárónì pé take a pot mú ìkòkò kan and put an omer kí o sì fi òṣùwọ̀n ómérì full of manna therein tó kún fún mánà sínú rẹ̀ and lay it up before the Lord kí o sì gbé kalẹ̀ níwájú Olúwa to be kept for your generations. láti pamọ́ fún ìrandíran yín. Simple instruction. Very Àṣẹ simple instruction. àṣẹ tó lọ tààrà tó sì rọrùn. And Moses said unto Aaron, Mósè sì wí fún Áárónì take pé a pot mú ìkòkò kan and put an omer kí o sì fi òṣùwọ̀n ómérì full of manna therein kan tí ó kún fún mánà sínú rẹ̀ and lay it up before the kí o Lord sì gbé kalẹ̀ níwájú to Olúwa be kept for your láti generations. pamọ́ fún ìrandíran yín. Look at verse 34. Wo ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n. And the Lord commanded Moses, as the Lord commanded Bí Moses, Olúwa ti pàṣẹ fún Mósè. as the Lord commanded Bí Moses, Olúwa ti pàṣẹ fún Mósè. so Aaron lay it up before the testimony to be kept. Bẹ́ẹ̀ ni Áárónì gbé kalẹ̀ níwájú ibi ẹ̀rí náà láti pa á And mọ́. the children of Israel Àwọn ọmọ Ísírẹ́lì did eat manna sì jẹ mánà 40 years. ní 40 ọdún. And the children of Israel Àwọn ọmọ Ísírẹ́lì did
eat manna sì jẹ mánà 40 years ní 40 ọdún until títí they came to a land wọ́n fi dé ilẹ̀ inhabited. tí a tẹ̀dó. They did eat manna Wọ́n jẹ mánà until títí they came unto the borders of the land of Canaan. wọ́n fi dé agbègbè ilẹ̀ Kénáánì Very loaded and very direct and simple. tó kún ó sì lọ tààrà. And this is where we are going this morning. Ibi tí a ń lọ lówùúrọ̀ rèé. Look at verse 35 very well. Wo ẹsẹ̀ And the children of Israel àwọn ọmọ Ísírẹ́lì did eat manna sì jẹ mánà 40 years ní 40 ọdún in the wilderness nínú aginjù until títí they enter into the promised land. wọ́n wọ ilẹ̀ ìlérí náà. Now listen and listen very well. Fetísílẹ̀ kó fetísílẹ̀ dáradára. Bible spoke Bíbélì sọ̀rọ̀ expressly about future events. nípa àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. It uses symbols, Ó ń lo àwọn àmì, signs, àwọn ìṣẹ̀lẹ̀ signals, àti àwọn ìṣẹ̀lẹ̀ parables, àti òwe stories, àti ìtàn direct prophecy, àti àsọtẹ́lẹ̀ tó lọ tààrà indirect prophecy àti èyí tí ò lọ tààrà to describe future láti events. ṣe àpèjúwe àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ And ní that is ọjọ́ why iwájú. that Bible is in your hand. Torí ẹ̀ Bíbélì tó So wà ní it's ọwọ́ rẹ̀. full of future events, Ó kún fún àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ní full ọjọ́ of iwájú. Ó symbols, kún fún àmì, signs, àwọn ìṣẹ̀lẹ̀, signals, àwọn ìṣẹ̀lẹ̀, parables, àwọn òwe, warning, àwọn decree, àṣẹ, commandments, ìkìlọ̀, òfin direct prophecy, àti àsọtẹ́lẹ̀ tó lọ indirect prophecy. àti èyí tí ò lọ tààrà. So you see all this Ẹ rí gbogbo eléyìí in the Bible, nínú Bíbélì. especially for the last days, Àgàgà fún ọjọ́ ìgbẹ̀yìn báyìí. especially for the end time, Àgàgà fún ìgbà ìkẹyìn for báyìí. people that really understand. Fún àwọn tó ní òye. It is time for people to sit down and stop this noise Ó ti tó àkókò àyàn kí wọ́n jókòó kọ́ and check dẹ́kun the ariwo rẹ̀. Bible thoroughly Kọ́ yẹ Bíbélì wò dáradára for understanding. fún òye tó So jinlẹ̀. the sojourning of Israelites Àwọn ìrìn àjò àwọn ọmọ in the Ísírẹ́lì foreign land, ní ilẹ̀ àjòjì. it was a sign Ó jẹ́ àmì for this generation. fún ìran yìí. It was a sign Ó jẹ́ àmì for this era. fún àkókò It's for a yìí. sign Ó jẹ́ àmì for the end time. fún ìgbà ìkẹyìn yìí. It's a sign Ó jẹ́ àmì for the children of fún Israel àwọn ọmọ Ísírẹ́lì and the children of God. àti àwọn ọmọ Ọlọ́run. Don't forget, Má gbàgbé, we are descendants of Israel àwa ni ìran Ísírẹ́lì by adoption. nípa ìsọnídọ́mọ. So the captivity Ní ilẹ̀ ìgbèkùn and suffering, àti ìjìyà the oppression àti ìnilára that they passed through, tí wọ́n ń là kọjá. they were all recorded Wọ́n kọ sílẹ̀ in details ní by the tótó Holy Spirit láti ọwọ́ ẹ̀mí mímọ́ as signs gẹ́gẹ́ bí àmì for you, fún ìwọ, for me, fún èmi, for this generation, fún ìran yìí and the generation that is coming. àti ìran tí ó ń bọ̀. So the theologian will call it typology of the future. Àwọn olóye tọkọ Bíbélì wá pè ní àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní So ọjọ́ iwájú. it is a type Ó jẹ́ nǹkan tí a kọ of sílẹ̀ what is about to take place. fún nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. You must Òun understand. láti ní òye So lẹ́yìn. ability to come and shout and shout and shout Ìmọ̀ láti wá kó pariwo kó and go kó away sì lọ without thorough understanding of the scripture láì ní òye Bíbélì will position people for suffering. yóò fi àwọn èèyàn sí ipò We need to ìjìyà. understand the scripture. Aláti ní òye Bíbélì There dáadáa. is nothing any nation of the world is passing Kò through sí nǹkan tí orílẹ̀-èdè kankan lágbàáyé lè máa là that kọjá is new. tó jẹ́ tuntun. They are all preordained, Gbogbo rẹ̀ ti wà tẹ́lẹ̀ prearranged tí a ti ṣètò rẹ̀ for the tẹ́lẹ̀ fulfillment of prophecy, fún ìmúṣẹ àsọtẹ́lẹ̀ especially for the end time. àgàgà fún ìgbà ìkẹyìn So báyìí. people that talk about the end Àwọn time, èèyàn tó ń sọ̀rọ̀ nípa ìgbà ìkẹyìn. churches that are talking about end Àwọn ìjọ time, tó ń sọ̀rọ̀ nípa ìgbà the ìkẹyìn. prophets that are talking about Àwọn end wòlíì time, tó ń sọ̀rọ̀ nípa they ìgbà are ìkẹyìn. not many again. Wọn ò pọ̀ mọ́. Everybody just beating drum, beating drum, Gbogbo beating wọn drum, kàn lùlù wọ́n ń pariwo. beating drum, beating Wọ́n drum. kàn lùlù wọ́n ń pariwo. And we have forgotten that there is a prophecy A jẹ́ ti gbà pé àsọtẹ́lẹ̀ concerning kan this wà period. nípa àkókò yìí. And we're supposed to be like children of Ó Issachar jẹ́ ká jẹ́ that ìran Ísákà understand the time. tọ́mọ ìgbà àti I pray for àkókò. somebody. Mo gbàdúrà fún Your ẹnìkan. destiny Àyànmọ́ will rẹ not pass away with this generation in kò the ní name of bá Jesus Christ. ìran yìí lọ ní orúkọ Jésù. So, divine agenda, Ètò àtòkèwá. divine agenda of God Ètò àtòkèwá àti is Ọlọ́run. clearly spread out Wọ́n kọ jáde in the Bible. nínú Bíbélì. We need to really study it. À ń láti ṣe àyẹ̀wò We rẹ̀. need to really À understand ń láti kọ́ ẹ̀kọ́ rẹ̀. so that we can connect Ká lè sopọ̀. to Ká lè it sopọ̀ mọ́ before it is too late. kí ó tó pẹ́ jù. Looking closely
tá bá wò dáradára into the scriptures, sínú bíbélì, it is discovered a rí pé that the life of children of Israel wípé ìgbésí ayé àwọn ọmọ in Ísírẹ́lì the wilderness nínú aginjù is relevant ó wúlò, or is a resemblance ó jẹ́ nǹkan tó of fi what many people are passing through today. tí ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá lónìí. Many are passing through rough wilderness. ọ̀pọ̀lọpọ̀ ló ń la aginjù tí ò dára Nations kọjá. are passing through wilderness. ọ̀pọ̀lọpọ̀ ló ń la aginjù Individuals kọjá. are passing through wilderness. olúkúlùkù ń la aginjù kọjá. Family are passing through wilderness. àwọn ẹbí kan ń la aginjù But we need kọjá. to check the Bible. ṣùgbọ́n láti yẹ bíbélì wò, What is the type of wilderness irú aginjù wo that Bible has spoken of before tí bíbélì ti sọ rí tẹ́lẹ̀ before now? kó tó tó àkókò yìí. Wilderness of affliction aginjù ìpọ́njú is all over. ó wà káàkiri. There are different types of wilderness oríṣiríṣi aginjù ló that wà people are passing through tí now. àwọn èèyàn ń là kọjá. Wilderness of sickness, aginjù àìsàn, wilderness of ill health, aginjù àìní ìlera, wilderness of degenerating sickness, àìsàn tó yẹ pé ó or gún ni lọ́lẹ̀, wasting sickness, àbí àìsàn tó ń fi ní ṣòfò. wilderness of marriage oppression, aginjù nípa ìgbéyàwó tó ní ní lára. wilderness of dryness, aginjù ìkan kíkan tó hardship gbẹ, and poverty, ìṣẹ́ wilderness àti of loneliness, ti ìdáwà. wilderness of solitary life, aginjù àgbàṣe ayé tí ò ní wilderness túmọ̀. of lack of help, àìní olùrànlọ́wọ́. wilderness of lack of helpers, aginjù àìní olùrànlọ́wọ́. wilderness of repeated failure and defeat, aginjù ìgbé kí ìkùnà máa wà and àti many, ìjákulẹ̀ many ní things people are passing àti through. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn ń là kọjá. I pray for somebody here right mo now. gbàdúrà fún ẹnìkan lọ́lọ́ báyìí. Every wilderness of life gbogbo aginjù ayé yìí planning to consume your tó destiny ń ṣètò láti gbé àyànmọ́ rẹ mì shall dry up today in the name of yóò gbẹ Jesus. dànù lónìí ní orúkọ Shall Jésù. dry up in the name of yóò Jesus. gbẹ dànù ní orúkọ Jésù. There's a good news ìròyìn àyànkàn wà for us this morning. fún wa lówùúrọ̀ yìí According to this place we read, gẹ́gẹ́ bí tí a kà yìí. the Lord has provision Ọlọ́run ní ìpèsè for this period. fún àkókò yìí. No matter the type of wilderness you are passing kò through, sí irú aginjù tí ìwọ lè máa là kọjá. there is a provision for it. ìpèsè wà fún ọ. Please listen and jọ̀wọ́ understand. fèsílẹ̀ kò ní òye ẹ̀. Understand this truth. ní òye òtítọ́ For yìí. every child of fún God, gbogbo ọmọ Ọlọ́run. there is a provision for manna ìpèsè wà fún mánà in every wilderness of life. ní gbogbo aginjù ayé yìí. Manna mánà is meant for wilderness only. ó wà fún aginjù nìkan. Check your Bible very well. ẹ̀yẹ ìbéèrè wò dáadáa. Immediately the children of Israel enter into the land of promise, kété tí àwọn ọmọ Ísírẹ́lì wọnú ilẹ̀ ìlérí manna ceased. kò sí mánà mọ́. But anyone that is passing through hardship, ṣùgbọ́n kí ẹ tó ń la ilé that is kankan passing kọjá through wilderness, tó ń la aginjù kọjá. there is a provision of manna for you on daily ìpèsè basis. mánà wà fún ọ ní ojoojúmọ́. It is a divine provision ó jẹ́ ìpèsè àtòkè wá for the hard time. fún ìgbà tí ó le. And you don't need anybody to tell you that this is the hard time. o nílò ẹnikẹ́ni láti sọ pé ìgbà tí ó le ní àwà It is yìí. a modern day wilderness. ó jẹ́ aginjù ìgbàlódé òní. And that is why torí ẹ̀ the Lord has promised Ọlọ́run ti ṣèlérí His presence ìwàláàyè rẹ̀ in any situation nínú gbogbo ipò that we find ourselves. tí a bá bá ara wa. Look at Isaiah chapter 43. wo ìwé àìsáyà orí ìkẹtàléní ogójì. Isaiah 43. ìwé àìsáyà orí ìkẹtàléní Look at ogójì. what the scripture promised. wò nǹkan tí ìlérí bíbélì ń bẹ Isaiah 43, I read from verse 1. láti ẹsẹ̀ kínní. But now, ṣùgbọ́n thus said the Lord, ní ìsìn báyìí ni that Olúwa created wí thee, O Jacob, ẹni tí ó dá ọ and he Jákọ́bù that formed thee, O àti Israel. ẹni tí ó mọ Fear Ísírẹ́lì not. má bẹ̀rù For I have redeemed thee, nítorí mo ti rà ọ́ I padà. have called thee by thy name, èmi ti pè ọ́ ní orúkọ rẹ thou art mine. tí èmi ni ìwọ. When thou passest through the nígbà waters, tí ìwọ bá ń la omi kọjá I will be with thee. èmi yóò pẹ̀lú rẹ. And through the àti rivers, láàrin odò they shall not overflow wọn kì thee. yóò bò ọ́ mọ́lẹ̀. When thou walkest through the fire, lọ́dọ̀ bá rìn nínú iná thou shalt not be burned, kì yóò jó ọ. neither shall the flame bẹ́ẹ̀ ni kindle ọ̀wọ́ upon thee. iná So yóò the ràn ọ́. Lord has promised His presence Ọlọ́run ti ṣe ìlérí ìwà in láàyè any rẹ̀ situation we find nínú ourselves. ipò tí a bá bá ara wa. So wilderness period àkókò aginjù is not a friendly period. kò ń ṣe àkókò tó ń báni dọ́rẹ̀ẹ́. Not at all. rárá. God gives manna Ọlọ́run fún èèyàn ní mánà for a purpose, fún ìdí pàtàkì kan. especially people that are passing through wilderness, àgàgà àwọn tó ń la aginjù kọjá for preservation, fún ìdásí for preservation, fún ìdásí for safety.
Fún ààbò. For protection. Fún ààbò tó nípọn. To keep his covenant. Láti pa májẹ̀mú rẹ̀ mọ́. To keep his promise. Láti pa ìlérí rẹ̀ mọ́. To provide for us. Láti pèsè fún wa. In a time of need. Ní ìgbà tí a bá nílò nǹkan. To show his supremacy. Láti fi títóbi rẹ̀ hàn. That he is the Almighty God. Pé òun ni Olódùmarè. God over all situations. Ọlọ́run lórí gbogbo ipò. Is to keep people alive. Òun láti jẹ́ káwọn èèyàn kí ó wà láàyè. In the hard times. Ní ìgbà tí ó le. Whatever you are passing through today. Ohun tí o lè máa là kọjá lónìí. I have good news for you. O ní ìròyìn ayọ̀ fún ọ. It will not consume you in the name of Jesus Christ. Kò ní gbé ọ̀rìn ní orúkọ Jésù. Please note, very important. Jọ̀ọ́ mọ eléyìí dáadáa. Very, very important. Ó ṣe pàtàkì. Manna will continue. Manna yóò tẹ̀síwájú. To fall. Láti máa jábọ́. Until. Títí. You enter. Tó bá wọ. Into your promised land. Ilẹ̀ ìlérí rẹ. To any child of God. Sí gbogbo ọmọ Ọlọ́run. If you believe it. Tó bá gbàgbọ́. Fine. Ó dára. If you don't believe it. Tó bá gbàgbọ́. No problem. Kò sí wàhálà. But that is the revelation of this message. Eléyìí ìfihàn ìwàásù yìí. So, provision of manna for the children of Israel in the wilderness. Ìpèsè manna fún àwọn Ísírẹ́lì nínú aginjù. The relevance of it is what we are passing through. Pàtàkì rẹ̀ ó ní à ń là kọjá báyìí. That anyone that is in any wilderness. Ẹnikẹ́ni tó wà nínú aginjù kankan. And you are a child of God. Ó sì jẹ́ ọmọ Ọlọ́run. Manna will continue. Manna yóò tẹ̀síwájú. Until when you enter into your promised land. Títí tí wọ́n yóò wọ ilẹ̀ ìlérí. And that is why Torí I know mo mọ̀ that your future ipò ọjọ́ ọ̀la is rẹ̀ great. ó dára. You don't believe in your future? Do Do you believe in your future? I can't hear you very well. Mi lè gbọ́ dáadáa. Your future ọjọ́ ọ̀la rẹ̀ is great. ó dára. Why? Kí ni ìdí? I'm talking to people that are born again children of Ó God. ń sọ̀rọ̀ sáwọn ọmọ tó jẹ́ I am not talking to church people. I'm talking to born again children of God. So long you are born Ó again yẹ o jẹ́ and you are a àtúndí. child of Ó sì God, jẹ́ ọmọ no Ọlọ́run. matter the wilderness you are Kò passing sí aginjù tí o lè through, máa là kọjá. manna will continue Manna yóò for tẹ̀síwájú preservation, fún ìdásí o. to keep you alive Láti jẹ́ kí o wà láàyè. until when you enter your Títí promised tí wọ́n land. yóò wọ ilẹ̀ ìlérí So rẹ̀. what is the implication of this? Kí ni àtúbàtán You eléyìí? cannot die in your affliction. O lè You kú nínú can't. ìpọ́njú rẹ̀, o lè kú. You can't. O lè kú. It does not matter what you are passing Kò ní through. ṣe ohun tí o lè máa You là kọjá. cannot die there. O lè kú níbẹ̀. Any power Agbára kágbára. that want to kill you in your affliction, Ó fẹ́ pa á nínú shut ìpọ́njú down yóò kú. in the name of Ní orúkọ Jesus. Jésù. In the name of Ní Jesus orúkọ Christ. Jésù. The language of manna mystery Èdè ti manna. is that manna will continue to Pé fall manna yóò tẹ̀sán láti until sọ̀kalẹ̀. you enter onto your Títí promised tí wọ́n land. yóò wọ ilẹ̀ ìlérí rẹ̀. Understand it. Ní òye eléyìí, Check it again. yẹ̀wò lẹ́ẹ̀kan sí Exodus ìwé Ẹ́kísódù chapter 16. orí ìkẹrin Look at verse 35. wẹsẹ̀ And the children of Israel did eat manna àwọn ọmọ Ísírẹ́lì sì jẹ manna for 40 years. fún 40 ọdún. Your problem cannot last 40 years. Ìṣòro rẹ kò lè tó 40 ọdún. If God can provide daily manna for 40 years, Pèsè manna ojoojúmọ́ He fún will 40 ọdún. see you through whatever you are passing Yóò through. là kọjá ohun tí wọ́n ń là In the kọjá. name of Jesus Christ. Jésù Kristi. Bible says, Bẹ́ẹ̀ni sọ pé He said, the things that are written aforetime, ohun tí a kọ tó àkókò they yìí. are written for our learning. A kọ fún ẹ̀kọ́ wa ní. Bible is a book of revelation. Bíbélì jẹ́ ìwé ìfihàn. Any revelation the Lord revealed to you, Ìfihàn tí Ọlọ́run bá fi and wọ́n. you Tó believe, bá sì gbà á gbọ́. you get the profits. Wàá rí èrè rẹ̀. The Lord said to me, Olúwa sọ fún He mi. said, tell them, Ó ní sọ fún today wọn. is the first day of another month. Èyí jẹ́ ọjọ́ àkọ́kọ́ Whatever you are passing through, Kò tí wọ́n lè máa it dàpọ̀. cannot consume you. Kò ní gbé ọmì. In the name of Orúkọ Jesus Christ. Jésù. So anytime you see manna Ìgbàkigbà tó bá rí manna. in any wilderness of Nínú life, aginjù ayé He kankan. is telling you, Ó sọ fún the ọ. Lord is with you Ọlọ́run wà as a pẹ̀lú rẹ̀. mighty and terrible Gẹ́gẹ́ one. bí ológun It does not àtẹlẹ́rù. matter what you are passing Kò ní through. ṣe ohun tí ò lè máa là I kọjá. pray for somebody Mo here. gbàdúrà fún ẹnìkan bí. Any satanic power Gbogbo agbára that Sátánì want to kankan consume your tó destiny fẹ́ gbé àyànmọ́ rẹ̀ in mì your wilderness, nínú aginjù die rẹ̀. in the name of Jesus Orúkọ Christ. Jésù Kristi. So another thing I want to know, Ọ̀rọ̀ ìmíràn tí mo fẹ́ jẹ́ kí o mọ̀. wilderness has duration.
Aginjù ó ní ìgbà tí yóò dópin. It's not forever. Kò wà títí láíláí. Bible says, Bẹ́ẹ̀ni sọ pé for 40 years, ní 40 ọdún they were in the wilderness wọ́n wà nínú aginjù. until they came to the land inhabited. Títí wọ́n lọ sí ilẹ̀ They ìgbèdó. did eat manna Wọ́n jẹ mánà. until they came into Títí the wọ́n fi borders dé of the land of agbègbè Canaan. ilẹ̀ Kénáánì. Manna, Mánà, provision from heaven, ìpèsè láti ọ̀run wá will continue yóò tẹ̀síwájú until you enter into the promised land. títí tí wọn yóò fi wọ ilẹ̀ ìlérí. In the name of Jesus Ní Christ. orúkọ Jésù Kristi. So wilderness period Àkókò aginjù yìí is a language of until ó jẹ́ èdè títí you enter into the promised ìwọ land. yóò fi wọ ilẹ̀ ìlérí. Until you enter into the Títí promised ìwọ land. yóò fi wọ ilẹ̀ ìlérí. That time you are passing through, Èyí pé ibi nǹkan tí or ó là you find kọjá yourself, àbí tí o bára rẹ it can't kill you kò lè pa ọ́ because there must be provision. torí ìpèsè ńlá ti So wà. today, Lónìí the provision is coming unto you ìpèsè ń tọ̀ wá in the name báyìí. of Jesus Ní Christ. orúkọ Jésù. Until you enter into your promised Àgbà land, tó bá wọ ilẹ̀ ìlérí rẹ, the manna cannot stop. mánà yóò lè dúró. Listen and listen very well. Fètísílẹ̀ kó fesílẹ̀ dáradára. There is specially made manna Mánà àkànṣe kan wà for every hard time. fún ìgbà tí ó le gbogbo. Any child of God Gbogbo ọmọ Ọlọ́run that is going through wilderness, tó ń la aginjù there's a kọjá. specially made manna. Mánà àṣàyàn kan Now, wà. how do you connect to this divine Báwo ló provision ṣe máa sopọ̀ mọ́ ìpèsè àtòkè wá yìí? in the hard time or in the wilderness? Ní ìgbà tó le àbí ní ìgbà aginjù. Number one, before we start praying, Àkọ́kọ́ ká tó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. you must never disconnect from your source, God. O gbọ́dọ̀ kúrò níbi orísun rẹ tó jẹ́ Ọlọ́run. Never disconnect from God. Má ṣe kúrò níbi orísun rẹ. No matter what is passing through, never disconnect Kò with ní God. ṣe ohun tí o lè máa là kọjá. Má ṣe kúrò níbi ọ̀dọ̀ You Ọlọ́run. must seek for His presence Òun láti wá ìdàpọ̀ rẹ̀ àbí ìwà láàyè every day rẹ̀ of your life. ní gbogbo ojúmọ́ ọjọ́ ayé rẹ. The presence of God is what will take you through. Ìwà láàyè Ọlọ́run ni yóò mú ọ. You must Ọjà. also get His approval Òun láti gba òǹtẹ̀ rẹ̀. on anything you want to do. Àbí àtìlẹ́yìn lóhùn kó tí o It bá fẹ́ must ṣe. be thus said the Lord. Torí báyìí ni Olúwa wí. If God is not speaking to you, Tọ́lọ́run bá bá ọ sọ̀rọ̀. don't go ahead. Má tẹ̀síwájú. It is dangerous. Ó léwu o. This is another month. Oṣù mìíràn ni a wà If you yìí. don't hear His voice, Tí o bá gbọ́ ohùn rẹ̀. don't forge ahead. Má tẹ̀síwájú You o. must get His approval Òun láti gba on ìtàtìlẹ́yìn rẹ̀ anything you want to do. fún ohunkóhun tí o fẹ́ ṣe. How do you connect to this manna, Báwo ló ṣe máa sopọ̀ mọ́ mánà to yìí? this provision of manna? Sí ìpèsè mánà yìí. You must obey instruction Òun láti bọ̀wọ̀ fún àwọn òfin rẹ̀. because of dangerous beasts in the wilderness. Torí àwọn ẹran ìgbẹ́ tó léwu If nínú the Lord say aginjù. move, move. Tọ́lọ̀ bá ní kó tẹ̀síwájú Sit, tẹ̀síwájú. sit. Tó bá ní jókòó Talk, jókòó. talk. Tó bá ní sọ̀rọ̀ Don't sọ̀rọ̀. talk, don't talk. Má sọ̀rọ̀ má sọ̀rọ̀. Any little mistake Àṣìṣe díẹ̀ can lead to colossal ó loss. lè jẹ́ So ìpàdánù in the ńlá ni. wilderness of life, Nínú aginjù ayé you yìí. don't behave anyhow. O lè You don't wà do bó ṣe wà. anyhow. O lè ṣe bó You ṣe wà. must obey the instruction Òun láti fèsílẹ̀ sí in the òfin wilderness. nínú aginjù. You must be guided Òun láti ní and ìtọ́nisọ́nà. allow God Wàá gba Ọlọ́run to láyè direct your láti path. tọ́ Because ọ sọ́nà. wilderness is full of dangerous Torí beasts aginjù yóò kún fún àwọn They ẹranko are tó ready to burú kill jù. Wọ́n ti múra láti pa and they are ready to eat up. àti láti jẹ̀yàn run. I pray Mo gbàdúrà. whatever you are passing through Ohunkóhun tí o lè máa là shall not kọjá. consume you in the name Kò of ní gbé Jesus. ọ̀mì ní orúkọ It shall Jésù. not consume you. Kò ní gbé ọ̀mì. I can't hear you Kò lè again. gbọ́ ọ. It shall not consume Kò ní you. gbé ọ̀mì. It shall not consume Kò ní you. gbé ọ̀mì. It shall not consume Kò ní you. gbé ọ̀mì. It shall not consume Kò you. ní gbé ọ̀mì. Another thing that is very important. Ohun mìíràn tó ṣe pàtàkì. Never be afraid Má ṣe bẹ̀rù. or conclude on anything Àbí kó fi òpin sí ohun during the gbogbo. wilderness of life. Nígbà aginjù ayé yìí. Stay with this divine provision Wà pẹ̀lú ìpèsè àtòkè wá and yìí. you will definitely see the end of this Wà affliction. wá rí òpin ìpọ́njú yìí. I pray Mo gbàdúrà. for anyone that care to say Fún serious amen. ẹnikẹ́ni tó mi kàn láti sọ àmì tó rinlẹ̀. Your God, Ọlọ́run rẹ. your Father, Bàbá rẹ. will give you the food of the champion Yóò fún ọ ní kànṣẹ́gun. in the mighty name of Jesus Ní orúkọ Christ. Jésù. I say it again. Mo sọ lẹ́ẹ̀kan sí i. You will not die in your O ò ní wilderness. kú nínú aginjù rẹ̀.
I decree this morning, Mo pàṣẹ lówùúrọ̀ you yìí. will not die your O ò ní wilderness. kú nínú aginjù rẹ̀. You will come out alive. Ìwọ yóò jáde láàyè. You will come out alive. Ìwọ yóò jáde láàyè. In fact, you are coming out alive. Ó ń jáde láàyè. This day you are coming out Lọ́jọ́ alive. òní ó ń jáde láàyè. This day you are coming out Lọ́jọ́ alive. òní ó ń jáde láàyè. This day you are coming out alive. Lónìí ó ń jáde láàyè. You are coming out Ó alive. ń jáde láàyè. In the name of Ní Jesus orúkọ Christ. Jésù. This is a month of superabundance. Oṣù ọ̀pọ̀ yanturu rèé. Let the scarcity in your life, Jẹ́ kí àìnínú ayé rẹ̀. let the hardness in your life, Jẹ́ kí nǹkan tí ó lé ní let ayé the rẹ̀. hardship in your Jẹ́ life kí nǹkan tó come to an Ó end. dópin báyìí. Come to an end. Ó dópin. Come to an Ó end. dópin. Come to an Ó end. dópin. Let new things start in Jẹ́ your kí ohun tuntun life. bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Start in your Kó life. bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Start in your Ó life. bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Start in your Ó bẹ̀rẹ̀ nínú life. ayé Start in your Ó bẹ̀rẹ̀ life. nínú ayé In the rẹ̀. name of Jesus. Orúkọ Jésù. Salam, my Father. Ọlọ́run bàbá mi. Begin a new project Bẹ̀rẹ̀ ètò tuntun. in my life. Ayé mi. Open your mouth and say, Lẹ́nu rẹ̀ kí o sọ. begin a new project in my Bẹ̀rẹ̀ life tuntun today. nínú ayé mi. Begin a new project in my Bẹ̀rẹ̀ life tuntun nínú today. ayé mi lónìí. Begin a new project in my life Bẹ̀rẹ̀ tuntun today. nínú ayé mi lónìí. Begin a new project in my life Bẹ̀rẹ̀ today. tuntun nínú ayé mi Open your lónìí. mouth and say it. Say Lẹ́nu it. rẹ̀ sọ. Do it well. Do it well. Do Ṣé it well. dáadáa, ṣé dáadáa, ṣé dáadáa. Do it very well. Say it very Ṣé well. dáadáa, sọ dáadáa. Begin a new project Bẹ̀rẹ̀ ohun tuntun, iṣẹ́ tuntun in my life Nínú today. ayé mi lónìí. Start a new project. Bẹ̀rẹ̀ iṣẹ́ Start a new project. Bẹ̀rẹ̀ iṣẹ́ Start a tuntun. new Bẹ̀rẹ̀ project. iṣẹ́ Start tuntun. a new project. Bẹ̀rẹ̀ iṣẹ́ Start tuntun. a new project. Bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun. Start a new project. Bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun. Start a new project. Bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun. Yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Is that the best way you can pray this Lọ́nà prayer? tó dára tó máa gbàdúrà yìí rèé. Amen. Àmín. Please stand up and pray this important Ẹ prayer. jọ̀ọ́ ẹ dìde kí ẹ gbàdúrà tó ṣe This pàtàkì. is not the way to pray it. Bó ṣe bó ṣe máa gbà á The rèé. Lord said Ọlọ́run sọ He wípé wants to start a new thing òun fẹ́ bẹ̀rẹ̀ ohun in tuntun the life of somebody ní today, ayé ẹnìkan lónìí so that you can be able to remember kó lè rántí that the first day of wípé September, ọjọ́ àkọ́kọ́ ní oṣù the kẹsàn-án year ní ọdún 2019, 2019 tí a wà nínú rẹ̀. so and so started in my Ohun bàbá life, ìbẹ̀rẹ̀ inú ayé and look at my ẹ life. sì wo ayé mi. Say, Lord, my Father, Ọlọ́run bàbá mi. let a new project Jẹ́ kí ètò iṣẹ́ tuntun begin my life nínú today. ayé mi lónìí. In the name of Ní Jesus. orúkọ Jésù. Say it out, say it out, say it Sọ out. jáde, sọ jáde, sọ jáde. Is that the best way you are going to pray? Lọ́nà tó dára tó máa gbàdúrà yìí rèé. This is the first day of the month. Ọjọ́ àkọ́kọ́ oṣù yìí rèé. Begin a new thing, Bẹ̀rẹ̀ ohun a new tuntun. project, Ètò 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 new tuntun. project. Iṣẹ́ tuntun. Amen. Àmín. There's a work you need to do now. Iṣẹ́ kan wà tí òun láti ṣe báyìí. That your personal recipe Òkun pupa àdáni rẹ yìí. must be divided now. Ó ń láti pínyà báyìí. I repeat, Mo tún sọ. your personal recipe Òkun pupa àdáni rẹ báyìí. that has stopped your progress Tó ti dìnà ìtẹ̀síwájú rẹ. must be parted Ó ń now. láti pínyà báyìí. Your recipe Òkun pupa yìí. that has caged your destiny Tó ti há àyànmọ́ rẹ mọ́. must die Ó now. ń láti pínyà báyìí. Say, Lord, Ní Olúwa. let my personal recipe Òkun pupa àdáni mi. divide. Méjì. Mazeka poshunareka par. Ṣé tèrè ká foko ṣe tèrè. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Divide. Pín sí méjì. It was divide today. Òun láti pín lónìí. It was divide now. Òun láti pín Divide. Pín. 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 Continue. Something is Síwájú tẹ̀síwájú. happening. Ó kàn ń ṣẹlẹ̀.
That the power of God that is coming upon you. Ọlọ́run àgbọ̀lọ́run bà lé ọba It yìí. will divide today. Ó láti pín lónìí. Amen. Àmín. Say, wilderness Aginjù. in my life. Nínú ayé mi. Catch fire. In the name of Jesus. Orúkọ Jésù. Open your mouth and say, Lẹ́nu rẹ̀ kí o ṣe eléyìí. let this sister pray. Let this sister Jẹ́ pray. kí arábìnrin kan gbàdúrà. You don't have this time to pray in the house. Pray this Ní àkókò prayer. láti gbàdúrà báyìí. Let this sister pray this Jẹ́ prayer. kí arábìnrin kan gbàdúrà. Mazeka poshunda reka pale Bá ṣe masanda. kéré boko ṣe kéré mà. Lezeka poshunda reka poshunda reka Ṣe pa. kéré ká boko ṣe. Let the power of God. That is the power of God. Àgbọ̀lọ́. Where the power of God move. Àgbọ̀lọ́ Yes, lórí. yes, Bẹ́ẹ̀, yes, bẹ́ẹ̀, yes, bẹ́ẹ̀, yes, bẹ́ẹ̀, yes, bẹ́ẹ̀, yes, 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 yes. Bẹ́ẹ̀ni. Aha, look at this sister. The power of God is coming upon you. Àgbọ̀lọ́run bà lé The ọba. hand of God is coming upon you. He's coming upon you. He's coming upon you. He's coming upon you. He's coming upon you. Yes, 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 yes. Bẹ́ẹ̀ni. Where is the God of love, Elijah? Olú Ọlọ́run níjà wà. Rìn. God of fire. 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 That's number 1, 2, 3, 4, 5, 6, and 7. Àti ìkeje. Amen. Àmín. The hand of God is upon that sister right now. Ọlọ́run wà lórí arábìnrin yìí báyìí. You don't have this time to pray at home. O ní àkókò báyìí láti gbàdúrà lé. Now you have prayed this prayer. Nísìnyí o gbàdúrà yìí. Let this wilderness, Jẹ́ kí aginjù yìí. this wilderness, Aginjù yìí. witchcraft orchestrated wilderness Àwọn aginjù tó in your marriage, catch fire. Iná dànù. Yes. Bẹ́ẹ̀ni, Yes, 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 yes. Bẹ́ẹ̀ni. Yes, they are 6 in number. Mẹ́fà ni wọ́n. 6 in number. Àwọn èèyàn mẹ́fà ni. I say it again Mo sọ lẹ́ẹ̀kan by sí. the anointing of the Holy Spirit. Nípa ìrànwọ́ yẹn mímọ́. I say this witchcraft orchestrated Aginjù wilderness tó ti ọwọ́ àjẹ́ wá. in your Nínú finances, ìṣúná owó in rẹ̀. your marriage, Nínú ìgbéyàwó in rẹ̀. your health. Nínú àlàáfíà rẹ̀. Try! Number 1, Ẹ̀yà number àkọ́kọ́, 2, ìkejì, number 3, ìkẹta, number 4, ìkẹrin, number 5, ìkarùn, number 6, ìkẹfà, number 7. Ìkeje. Power God move. Ọlọ́run rìn. That's it. Ó nìyẹn. Thank you, O Jesus. ṣeun Jésù. Amen. Àmín. Holy Spirit, Ẹ̀mí mọ́. take control. Gbàkóso. Thank you, Father. O ṣeun bàbá. You pray this prayer as well. Wàá gbàdúrà yìí náà bákan náà. Listen and understand the prayer. Fetísílẹ̀ kò ní òye àdúrà yìí. This prayer, Àdúrà yìí. just because of 29 people here. Torí àwọn èèyàn kan kàndínlọ́gbọ̀n níbí. When you hear the prayer, you know that you are one of them. Tó bá gbàdúrà ìwà mọ̀ pé ó wà lára If you are one of them. tó bá wà lára wọn. Because of the happenings around you. Torí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. Say powers Ní àwọn agbára that want me to die the death of another. tó fẹ́ kí n kú ikú ẹlòmíràn. Amen. Àmín. Our environment is terrible. Agbègbè wa ó burú jáì. Our environment is morbid. Agbègbè wa ó jẹ́ pé nǹkan tí ò dára. There are some wicked power. Àwọn agbára kan wà. They do what we call elimination by substitution. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe pàṣípàrọ̀ nípa ikú. Modern day people, they don't believe it. Well, that's no Àwọn trouble. èèyàn òde òní wọn ò gbàgbọ́. But it is real. Ṣùgbọ́n òótọ́ ni ó ń ṣẹlẹ̀. For some people to Fún die, àwọn kan láti kú, they transfer wọ́n máa pààrọ̀ rẹ̀. death Wọ́n á sì pààrọ̀ ikú. in Africa here. Ní ilẹ̀ aláwọ̀ dúdú báyìí. How they are doing it, Mi mọ̀ bọ́ ṣe ṣe. we don't know, A ò mọ̀. but it can be transferred. Ṣùgbọ́n wọ́n lè ṣe pàṣípàrọ̀ rẹ̀. Although they will soon die, Bó yẹ jẹ́ kó they láìpẹ́ will wọ́n die máa kú. later, but they can Wọ́n máa kú. transfer it. Ṣùgbọ́n wọ́n lè pààrọ̀ rẹ̀. Because death itself, Sórí ikú fúnra say rẹ̀. it again, sir, Ikú fúnra rẹ̀. is a personality. Ó jẹ́ ẹ̀dá kan. Check your Bible very Bí well. Bíbélì wò Death dáadáa. is a personality. Ikú ó jẹ́ ẹ̀dá kan.
it can be spoken with. wọ́n lè sọ̀rọ̀ sí. Some people have covenant with death àwọn èèyàn kan ní májẹ̀mú pẹ̀lú ikú. because they are distributor of death. torí àwọn ló ń pín ikú yìí. So it is difficult for scientific equipment to detect. ó le fún àwọn ìmọ̀ sáyẹ́nsì kan. And that is why science cannot say much about it. torí ẹ̀ ní sáyẹ́nsì ò lè But there sọ are some nípa people, it's only one science can say that that is what they believe. àwọn kan ìkànnì sáyẹ́nsì But bá this sọ is lọ́gbàgbọ́. spiritual. ṣùgbọ́n ilé Death can be transferred. a lè ṣe pàṣípààrọ̀. And some people die the death of àwọn others. kan máa ń kúkú àwọn èèyàn. Mazeka poshunare kapara. Masekere boko ṣe. Any power agbára that want to die the death of tó another, fẹ́ kú ikú ẹ̀. shut down. yóò kú. Amen. Say àwọn power agbára that want me to die the death of tó fẹ́ another. kú ikú ẹ̀ lòmíràn. You a Òpùrọ́ ni ọ́. liar. Pray that prayer because of these people. gbàdúrà ìtorí àwọn èèyàn yìí. Leseke poshunare kapara. Masekere baka ṣe kere. Continue. tẹ̀síwájú. Refuse to die the death of another. kọ̀ láti kú ikú ẹ̀ lòmíràn. Shake it off. mí dànù. Shake it off. mí dànù. I refuse to die the death of kọ̀ another. láti kú ikú ẹ̀ lòmíràn. I shake it off my body. mo mí dànù. Shake it off my body. mí dànù kúrò náà. I refuse to die the death of láti another. kú ikú ẹ̀ lòmíràn. Shake it off. mí dànù. Aha, something is happening to somebody Ó now. kàn ṣẹlẹ̀ sí ẹnìkan There bẹ́ẹ̀. are 29 in number. Èèyàn kan Number kàn ní 1, ọ̀dọ́ ní number àkọ́kọ́. 2, Ìkẹta, number 3, ìkẹta, number 4, ìkẹrin, number 5, ìkarùn, number 6, ìkẹfà, number 7, ìkeje, number 8, ìkẹjọ, number 9, ìkẹsàn, 10, ìkẹwàá, 11, ìkọkànlá, 12, ìkejìlá, 13, 14, ìkẹtàlá, 15, ìkẹrìnlá, ìkẹẹ̀dógún, 16, 17, 18. Yes. Yes. bẹ́ẹ̀ Yes. 19, 20. kọkànlélógún, ogún, 21, kọkànlélógún, 22, kejìlélógún, 23, kẹtàlélógún, 24, kẹrìnlélógún, 25, kẹẹ̀dọ́gbọ̀n, 26, kẹrìndínlọ́gbọ̀n, 27, ìkẹtàlélọ́gbọ̀n, 28. The last fellow. ẹni tó Let the bẹ̀rẹ̀. bag go move. ẹ̀ka kan kí ó rì. Yes. Hold this fellow. Hold this fellow. Hold this fellow. ẹni ìwú. Hold this fellow. Hold this fellow. Ẹni ìmú, Transfer it. Transfer it. Shake it out. Shake it mí out. jáde mí dànù. God is doing something this morning. Ọlọ́run fi kankan wọ̀ lówùrọ̀ yìí. Power that want me to die the death of another. Ọlọ́run kì í kúkú ẹlòmíràn. You are a liar. Ọ̀nìyàn. Carry your load. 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 Yes. Bẹ́ẹ̀ni. Hold this fellow. Hold that sister. Let the power hold that sister there. Àgbà Ọlọ́run ni ẹ. Hold that sister there. Ẹ̀jẹ̀ arábìnrin ẹ̀ Yes, kú go bẹ́ẹ̀. hold that sister. Let the power go. Yes. Mazeka poshuda de kapa. Kéré boko ṣe tẹ̀lé. Yes. Yes. Something is happening already. Ó kàn ṣẹlẹ̀ Power báyìí. go move. Àgbà Ọlọ́run kí ó rì. Yes, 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 yes. Aha. Bẹ́ẹ̀ni. Remain 4 people. Ó kú èèyàn mẹ́rin. Remain 4 people. Ogun èèyàn mẹ́rin. Power move. Rìn. Fire move. Iná rìn. Yes, yes, yes. Bẹ́ẹ̀. Continue, continue. Tẹ̀síwájú. Any power Agbára. that want to die the death of Ó another fẹ́ person, kó gbé ikú ẹlòmíràn. command that power to die. Agbára náà kì í ó kú. Yes, Jesus. Bẹ́ẹ̀ni Jésù. Thank you, Father. Ó ṣeun bàbá. Thank you, Father. Ó ṣeun bàbá. Thank you, Father. Ó ṣeun bàbá. Thank you, Father. Ó ṣeun. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gba àdúrà. Every death seed Gbogbo irúgbìn ikú that enemy put into the body of anyone tí here, ọ̀tá fi sí ara ẹnikẹ́ni mí. I command this seed. Ó pàṣẹ fún irúgbìn yìí. Go out and locate your sender. Ṣé kó padà sọ́dẹ̀ tí ó rọ̀? Backfire. Backfire. Padà. Backfire. Dápadà. Backfire. Dápadà. I can't hear you. Mi lè gbọ́. Backfire. Dápadà. Backfire. Dápadà. Backfire. Dápadà. Backfire. Dápadà. Backfire. Dápadà. Backfire. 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 Dápadà. In the name of Jesus. Jésù Kristi. Something is happening now. Ó kàn ṣẹlẹ̀ báyìí. There's reposition now. Ìdápadàbọ̀ sí ipò. Reposition is taking place. Ìdápadàbọ̀ sí ipò ń ṣẹlẹ̀. Yes, they are taking out from the body of some people, Wọ́n mú kúrò lára àwọn kan báyìí. going back to the sender. Tó padà síbi tó ti wá. Let the owner of sudden death carry his death Jẹ́ kí ẹlẹ́rìí now. kó òjijì kó gbé ẹrù rẹ̀. Any demon idol
gbogbo àwọn any demon idol gbogbo òṣìkìtì kankan that represented anyone on the evil altar tó ṣàyẹyẹ ẹnikẹ́ni nínú that I receive evil message tó gba ìrìn to àyè smite you with sudden láti death. fi ikú òjijì lọ. Let it backfire now. padà báyìí. Backfire, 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 backfire. In the name of Jesus. Lórúkọ Jésù. Let the owner of sudden death Jẹ́ kí ẹlẹ́rù ikú òjijì. carry his load now. Ẹrù rẹ̀ báyìí. It is done. Ó ti ṣe é ṣe. Victory at last. It is done. Ìṣẹ́gun ní ìgbẹ̀yìn ó I ti ṣe. say victory at last is Ìṣẹ́gun ní done. ìgbẹ̀yìn ó ti ṣe é ṣe. Thank you, Jesus. Your hand for Jesus. Above your head for Jesus Christ of Nazareth. Thank you, Father. Ó ṣeun bàbá. Thank you, Father. Ó ṣeun bàbá. Thank you, Father. Ó ṣeun bàbá. Amen. Àmín. Say this one also Sọ ilé ìbákan náà. before we go into faster's A prayer. tó lọ sínú àwẹ̀ àti àdúrà àdọ́rin ọjọ́ Say wa. wicked elders Àwọn àgbààgbà ìkà. of my father's and mother's Ilé house bàbá àti ìyá mi. planning defeat and hardship for me. Tó ń ṣètò ilé kọ́kọ́ àti Scatter! Ẹ̀túká. Scatter them. Tú wọn ká. Scatter them. Tú wọn ká. Scatter them. Tú wọn ká. Scatter them. Scatter them. Scatter them. Tú wọn ká. Thank you, O Jesus. ṣeun Jésù. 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 Amen. Àmín. Pray this prayer because of one young man here that came here for the first time. Torí ọ̀dọ́mọkùnrin kan tó ṣẹ̀ wá síbí ìbàyẹ̀ fún ìgbà God àkọ́kọ́. brought you here to preserve your life. Ọlọ́run mú wá síbà láti dá ayé rẹ sí. To preserve your life. Láti dá ayé rẹ sí. And all of us we are going to pray this prayer. Gbogbo a ó gbàdúrà yìí lápapọ̀. You can pray for yourself, pray for your children. Gbàdúrà fún ara rẹ, ò gbàdúrà fún àwọn ọmọ rẹ. But it's just because of this young man that just came here. Ṣùgbọ́n torí ọ̀dọ́mọkùnrin tó ṣẹ̀ wá sí ibí Come ìbàyẹ̀ here for the first time. fún ìgbà àkọ́kọ́. But somebody said to you, go to that church. Ẹnìkan sọ pé lọ sí ìjọba yìí. I congratulate you because you are here. Mo kí ọ kí oríire torí pé o wà bí o. Because the owner of Ifulo, Torí ẹlẹ́rìí ibi. within 14 days, Láàárín ọjọ́ mẹ́rin shall die. yóò kú. Are you afraid to say amen to Yóò that? bẹ̀rù láti sọ àmì sí ẹ̀. Shall die! Yóò kú. In the name of Jesus Yorùbá Christ. Jésù Kristi. Say powers Ṣé àwọn agbára that want to put off the candle of my life. tó fẹ́ pa àbẹ́là ayé mi? Can that young man say it louder? Ọlọ́mọkùnrin kó sọ lóhùn rárá báyìí. Say it Sọ again. lẹ́ẹ̀kan Power. sí i, agbára tó fẹ́ pa You're àbẹ́là. a liar. Òpùrọ́ ni ọ́. Die! Yes, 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 Bẹ́ẹ̀ni, yes, bẹ́ẹ̀ni, yes, bẹ́ẹ̀ni, yes, yes, bẹ́ẹ̀ni, yes. bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Don't stop, don't stop, don't Má stop, don't dàdúrà stop, ìdúró, don't má stop. dàdúrà ìdúró, má dàdúrà ìdúró. Aha, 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 aha. That's it. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. That's it. That's it. That's it. Ó nìyẹn, ó nìyẹn. Say it out. Say it out. Say it out. Sọ jáde, sọ jáde, sọ jáde. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. In Jesus' name we Ní pray. orúkọ Jésù ní a gba àdúrà. God bless you. Ọlọ́run kí ó bùkún yín. It is done. Ó ti ṣe é ṣe. Jáde dúró níbikíbi tí a bá wà. Don't La forget, gbàdúrà. this is the first day of the month of Ẹ má September. gbàgbé ọjọ́ àkọ́kọ́ oṣù. You need to possess this week, possess this Ó yẹ month, kó gba and ọ̀sẹ̀ yìí, every kó gba oṣù. moment Àti gbogbo ìṣẹ́jú àyá of this month. sí oṣù yìí. We are going to start again from where we stopped À á bẹ̀rẹ̀ níbi tí a ti parí. because we've not prayed that prayer Tó thoroughly. tá a bá gbàdúrà yìí. Say Ní powers àwọn agbára that want to put off the candle of my life. tó fẹ́ pa ìmọ́lẹ̀ ayé mi. I can't hear you very Mi well. lè gbọ́ ọ dáadáa o. You're a liar. Òpùrọ́ ni ọ́. Die! Say it out, say it out, say it Sọ out, say it jáde, out, say sọ it out. jáde, sọ jáde, sọ jáde. You can do better, you can do better, you can do better, you can do O better. lè ṣe dára, o lè ṣe dára.
Amen. Àmín. Now pray this prayer with boiling anger. Gbà pẹ̀lú ìbínú tó ń ru. With boiling Pẹ̀lú anger. ìbínú tó ń ru. Say powers Àwọn agbára. that want to disgrace my destiny. Wọ́n fẹ́ dẹ́jú ti àyànmọ́ mi. Open your mouth and pray this Lẹ́nu prayer. ẹ kí o gbàdúrà yìí. Don't allow the enemy to disgrace you. Refuse to be disgraced. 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 Ọ̀làjẹ̀ tí wọn yóò dojú tì. I shall not be disgraced by sickness. Àìsàn ò ní dojú tì mí. I shall not be disgraced by sickness. Àìsàn ò ní dojú tì mí. I shall not be disgraced by accidents. Ìjàmbá ọkọ̀ ò ní dojú tì I mí. shall not be disgraced by accidents. Ìjàmbá ọkọ̀ ò ní dojú tì mí. I shall not be disgraced by sickness. Àìsàn ò ní dojú tì I mí. shall not be disgraced by poverty. Ìṣẹ́ ò ní dojú tì mí. Yes, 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 yes. Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni. Amen. Àmín. Begin to say like this as the Holy Spirit is leading you. I shall not be disgraced by sickness. Àìsàn ò ní I dojú shall tì mí. not be disgraced by accident. Ìjàmbá ọkọ̀ ò I ní shall dojú not tì be mí. disgraced by poverty. Ìṣẹ́ ò ní dojú I tì shall mí. not be disgraced. Begin to say, begin to Bẹ́ẹ̀ say. sì sọ. Sickness will not disgrace my destiny. Àìsàn ò ní dojú tì àyànmọ́ mi. Poverty will not disgrace my Ìṣẹ́ ò destiny. ní dojú tì àyànmọ́ mi. Accident will not disgrace my destiny. Ìjàmbá ọkọ̀ ò ní dojú tì àyànmọ́ mi. Say it out, say it Sọ out. jáde sọ jáde. I sọ jáde. shall not be disgraced. A ò ní dojú tì mí. As a child of God, Gẹ́gẹ́ bí ọmọ I Ọlọ́run. shall not be A ò disgraced. ní dojú tì I mí. shall not be A ò ní disgraced. dojú tì mí. I shall not be A ò ní disgraced. dojú tì mí. Amen. Àmín. There are some people here, Àyàn kan wà mí. every day of their life, they have one or two things to do with their enemies. Ọjọ́ kan gbogbo ọjọ́ ayé wọn máa ní kankan ṣe pẹ̀lú ọ̀tá. The enemy is so close, they cannot do away from this enemy. Ọ̀tá yìí súnmọ́ wọn bí iṣan ọrùn wọn lè fi ọ̀tá yìí sílẹ̀. They know clearly that is the enemy, but they cannot Wọ́n mọ̀ separate pé from this ọ̀tá enemy. ni ṣùgbọ́n wọn lè yà kúrò lọ́dọ̀ There ọ̀tá are yìí. some enemy you can run away from. There are some enemy you Àwọn ọ̀tá kan cannot wà run away from. tó lè sá You kúrò lọ́dọ̀ know ẹ̀, they kọ́ are wọn lè- enemy, ó mọ̀ but ọ̀tá there's rẹ̀. nothing you Ó can mọ̀ do. kọ́ta ni ọ̀ṣọ́ kò sí kan tó lè ṣe. Close enemy. Tójú yẹ. They are close enemies. Àwọn ọ̀tá tó súnmọ́ ni ni. Very close enemies. Wọ́n súnmọ́ ni tipẹ́tipẹ́. Very close enemy. Wọ́n sú- Familiar Wọ́n enemies. súnmọ́ ni bí iṣan ọrùn Enemy tipẹ́tipẹ́. you have to live with. Enemy you have to eat Ọ̀tá with. tí òun láti bá gbé. Enemy tí ó you bá have gbà to jẹun. go out with. You have Tí to òun láti hang jáde around pẹ̀lú- with. tí òun láti There wà are pẹ̀lú some rẹ̀. enemies like Àwọn ọ̀tá that. You kan wà know bẹ́ẹ̀. they are enemies. Ó mọ̀ kọ́ta ni wọ́n. But if you must operate your Ṣùgbọ́n life, fún you ọ láti must ṣe be ayé with rẹ̀, them. òun láti They wà are pẹ̀lú rẹ̀. enemy that I must be with. Ó jẹ́ ọ̀tá tí òun láti wà pẹ̀lú. We need to pray about À ń them. láti gbàdúrà nípa wọn. We have some enemies like A that. ní àwọn ọ̀tá They are báyìí. colleagues, professional colleagues. Wọ́n jẹ́ ẹ̀jẹ̀jọ́ ń ṣiṣẹ́ You pọ̀. see them every Wàá time rí wọn ní ìgbà in your gbogbo. working Níbi place. tó ti ń You ṣiṣẹ́. can't sack O yourself. lè dá They are ẹ your dúró. enemy. Ó jẹ́ You ọ̀tá still rẹ. need to sit Ó together. yẹ kẹ́ èyí jókòó Go to papọ̀. lunch together. Kẹ́ sọ̀rọ̀ Go papọ̀. for dinner together. Kẹ́ lọ jẹun Go papọ̀. for the same conference. Kẹ́ lọ sí They are ẹ̀ka enemy, ìgbẹ́kọ̀, wọ́n jọ̀tá. but you cannot separate Ṣùgbọ́n yourself. o lè ya rẹ̀ kúrò lọ́dọ̀ There are wọn. some enemy like that. Àwọn ọ̀tá kan wà bẹ́ẹ̀. Close your eyes again. Di ojú rẹ̀ lẹ́ẹ̀kan sí. So we have free of charge prayer for them. A ní àdúrà Free báyìí. of charge prayer. A ní Listen to àdúrà this. ọ̀fẹ́ fún wọn. There are some people, Àwọn you èèyàn kan wà. touch them, you go down. Tó bá gbẹ̀gbẹ̀ You fún touch wa them, lọ́lẹ̀. you go Tó down. bá fọ́kàn wa You lọ́lẹ̀. touch them, you Tó go bá down. fọ́kàn wa lọ́lẹ̀. God will take you to that level. Ọlọ́run yóò mú ọ lọ sí ìpele yìí. Even mere speaking against you in Ife wọ́n their tiẹ̀ sọ̀rọ̀ closet, lòdì sí ọ. they have problem. Wọ́n á ní ìṣòro. There are some people, Àwọn God èèyàn kan treasure wà. them. You speak against Wàá sọ̀rọ̀ them, lòdì sí even wọn. with husband and Pẹ̀lú wife, ọkọ àti ìyàwó. they have emerald. Don't worry. Amen. Close your eyes and Di pray. ojú rẹ kí o gbàdúrà. Say every familiar enemy, Gbogbo ọ̀tá tó súnmọ́ ni tipẹ́tipẹ́. every close enemy Ọ̀tá tó súnmọ́ ni bí iṣan ọrùn. around my Lórí life, ayé mi ká. be disgraced. Ìtìjú. In the name Ní of orúkọ Jesus. Jésù. Pray this prayer. Disgrace Gbàdúrà them. ìdójú tì wọ́n. Amen. Àmín. Now pray like this. Wàá gbàdúrà báyìí. You see, the Bible Bẹ́ẹ̀ says, sọ pé
And God increased them greatly. Ọlọ́run jẹ́ kí wọ́n pọ̀ sí. And he made them stronger than their Ó sì enemies. jẹ́ kó lágbára ju You ọ̀tá can wọn be lọ. stronger than O your lè close enemy. lágbára ju ọ̀tá Say, ẹni. Lord, my Father, Ọlọ́run bàbá mi. make me Sọ mí stronger dà lágbára. than my close enemy. Ju àwọn ọ̀tá tó súnmọ́ mi In lọ. the name of Jesus. Lórúkọ Open your mouth and Jésù. say that. Lẹ́nu rẹ̀ kí o sọ. That one is better. That one is better. Eléyìí dára, eléyìí dára. That one is better. Eléyìí dára, eléyìí dára. You can't separate yourself from O them. lè ya rẹ̀ kúrò But lọ́dọ̀ God can wọn. make you Ṣùgbọ́n stronger Ọlọ́run lè sọ ọ́ dà lágbára and ju wọn bigger lọ. Kò sì tóbi. and bigger Kò sì tóbi ju and wọn lọ. stronger. Kò sì lágbára ju Make wọn me lọ. stronger Sọ mí dà than lágbára. my close enemy. Ju àwọn ọ̀tá tó súnmọ́ mi lọ. Professional colleagues. Àwọn ọ̀rẹ́ Make me tájọ́ stronger ṣiṣẹ́. Sọ mí dà than my lágbára. enemies Ju àwọn ọ̀tá mi from lọ. my working place. Níbi tí mo ti Make me ṣiṣẹ́. stronger Sọ mí dà lágbára. than my enemy Ju àwọn ọ̀tá. in my neighborhood. Níbi àgbègbè tí mò ń Make gbé. me stronger Sọ mí dà lágbára. than the enemy Ju àwọn ọ̀tá. in my office. Níní Make me stronger Sọ mí dà lágbára. than the enemy Ju àwọn ọ̀tá. that are envy me. Tó ń jẹ́ Make me ọjọ́ stronger. Sọ mí dà lágbára. Say it out, say it out, say it Sọ out, say it jáde, out. sọ jáde, sọ jáde. Thank you, Jesus. O ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Say it out, say it Sọ out. jáde, sọ jáde, sọ jáde. Don't stop this prayer, don't stop Má this dàdúrà prayer. dúró, má dàdúrà dúró. Oh Lord, make me stronger. Olúwa sọ mí dà lágbára. Make me stronger. Sọ mí dà lágbára. Make me stronger. Sọ mí dà lágbára. Make me stronger Sọ than mí dà them. lágbára. Amen. Àmín. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Now, is there anything you want God to do for you this month? Ṣé o fẹ́ gbà So kọ́kọ́ in a lọ́wọ́ moment, o fẹ́ begin kọ́kọ́ to lọ. say it. Begin to say it in the Bẹ̀rẹ̀ sí presence í of sọ, God. bẹ̀rẹ̀ sí í sọ. Say it out. Sọ jáde. Please say it out. Jọ sọ jáde. As you say it, Bó ṣe ń ṣe léyìí, it shall come to pass. yóò wá sí ìmúṣẹ. You will see it. Wàá rí. Say it and you see it. Sọ ìwọ yóò sì rí. Say it and you see Sọ it. ìwọ yóò sì rí. Say it and you see Sọ it. ìwọ yóò sì rí. Say it and you see Sọ it. ìwọ yóò sì rí. Say it now and you see it. Sọ ìwọ yóò sì rí. Say it now and you see it. Sọ nísìn ìwọ yóò sì rí. Say it now and you Sọ will see nísìn it. ìwọ yóò sì rí. Thank you, Jesus. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gba àdúrà. That particular thing that you have used your mouth to say, Ohun tí o ti fi ẹnu rẹ sọ yìí, that you want to see in the month of ló September, fẹ́ rí ní oṣù kẹsàn-án. you will definitely see them in the name Ìwọ of Jesus yóò rí wọn Christ. ní orúkọ Jésù. Within 7 days from now, Láàárín ọjọ́ méje láti sìn you lọ, begin to shout testimony concerning àwọn bẹ̀rẹ̀ it. sí jẹ́rìí nípa rẹ̀. In the name of the Father, Orúkọ Ọlọ́run bàbá, of the Son, ti ọmọ and the Holy àti Spirit. ti ẹ̀mí mímọ́. Amen. Àmín. God bless you. God bless you. Kọ́lọ̀ God kó bless you. bùkún, kọ́lọ̀ kó bùkún. Amen. Àmín. You can sit down Ẹ lè and bring out your jókòó. tithe Kẹ̀ mú ìdá mẹ́wàá. and let all the Alpha and Omega. Àdúpẹ́ torí pé ọ̀ní Alpha àti We Omega. give you praise, Lord, because you are faithful. A fi ìyìn fún ọ torí pé ojú olódodo. Father, I commit this congregation into your Olúwa, mo hands fi ìjọ ilé by Ọlọ́run your faithfulness. nípa ìṣòdodo rẹ. This week, Lọ́sẹ̀ yìí, this month, lóṣù yìí, bless them in the name of Jesus fún wọn Christ. ní orúkọ Jésù. Let the faithfulness of God Jẹ́ kí ìṣòdodo Ọlọ́run promote you to the next level in the name of Jesus. Ìpele tí ó kàn ní orúkọ Jésù. Let the faithfulness of God Jẹ́ kí ìṣòdodo Ọlọ́run. promote you to the next level in the name of Ìpele tí Jesus. ó kàn ní orúkọ Jésù. As you go, the Lord will go with Ọlọ́run you. yóò bá ọ lọ. The presence of God shall not depart from your Orúkọ life. Ọlọ́run kò ní fi ọ́ In the sílẹ̀. name of Ní Jesus, orúkọ Jésù. this month, Ní oṣù yìí, no calamity in your kò sí family, àjálù ní ẹbí ẹ. no disaster around Kò you, sí ìjàmbá. no accident in the name of Kò sí Jesus. ìjàmbá ọkọ̀ ní orúkọ You will not be kidnapped in the name of Jesus. Jí ọgbẹ́ ní orúkọ You will not be molested in the name of Jesus. Àṣẹ ọba ṣùgbọ́n ní I orúkọ pray for Mo safety. gbàdúrà fún I ààbò. pray for protection. Mo gbàdúrà fún In the ìdásí. name of Ní Jesus orúkọ Christ. Jésù. Cover you the blood of Mo Jesus. bọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Thank you, wonderful Ṣé Father. bàbá ìyanu. In Jesus' name we Ní pray. orúkọ Jésù ni a gbàdúrà. The grace, Oore ọ̀fẹ́. grace of our Lord Jesus Christ, Ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti ẹ̀mí mọ́. Kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti forevermore. láíláí. Amen. Surely, Nítòótọ́, goodness and ìyè mercy àtàánú follows ọmọ àtọ̀ alẹ́yìn. all the Lọ́jọ́ days ayé of wa our gbogbo. Àwa yóò sì máa gbé lọ lives, àti tí láí forever àti and láíláí. ever. Àmín. Shout Ẹ ké hallelujah. hallelujah. Another hallelujah. Hallelujah mìíràn. A greater Hallelujah hallelujah. ńlá. You are the best. Ìwọ lẹni tó dára jù. And I love you Mo fẹ́ràn all. gbogbo yín. Thank you. God Ẹ bless ṣé, you. k'Ọlọ́run kó bùkún yín.
offering with your ATM, please, the ushers are by the door. Please make sure you see them before you go. Pay your tithe, your offering with the usher by the door. Today is your first time in our midst. Can you please come to the front as our pastors are going to pray with you? If you are worshiping with us for the first time, please don't rush home. Come to the front as we're going to pray with you. God bless you. If today is your first time, please come to the front as we're going to pray with you. You want to use your POS, your ATM, please use your, you can use the POS machine. The ushers are by the door. God bless you. There will be no deliverance this week. And don't forget that Saturday is our Power Must Change Hands for the month of September. We're going to break. We are going to eat our last food on Thursday. Throughout Friday, there will be no food, there will be no water. We gather at the Prayer City on Saturday from 7 a.m. where we pray for about 2 or 3 hours or so after we break our fast. God bless you as you do so in Jesus' name. If you left your eyeglasses when you came to the front, please, your eyeglasses is with us. If you are looking for your eyeglasses, please come and see us.